jump ni mo nse lowo tolorun fi pe ase won jana lati mo se roko oruko temi ni Sulaiman Alade alias emo fine edemo bu arugo emi ni omo ikola ba ri ni wola ri lugo loye si odundun o ma so mi de ran telo ni daddy mi mi je je mo pe ninu loki e emi no si ona so yi emi na lona to wa jogun e fun ni igba ta n pin okun daddy mi igba ta ngu 1972 na sara wajo pe eja mo ko ni ta start gan awa ta mo jojo and obi metala awon awon ti n be laye kini ka loju nbe laye Abbas din le dodu fofo larin Kadiri mo le alapa awon ti n be laye nu Suraju awon ti n be laye nu ka loju Ramani so nso ori e la n pe Ufai alayan mi Olorun ba forijin omo le alapa ni o gbe le gbe le o ti ku Olorun forijin Muritala mo le alapa ni o ti ku Olorun forijin jump yen ta mo nse bi apalo la ti mo se papalo ti won mo lo ngba na ti opolo pe yan wa woran mi te ru opo ti won o tun ma won mo pe esun eyin ma la mo sa fe ri su dalade awon to gborun awon fe ri jo re lori mi to mo jo ti ba nkan kokorin lo akoko o ni odo Alhaji Oloye Seriki la son kan mi omo le agbo majo ni oja ti bi si do won pe ni tori pe Alhaji Seriki agbo majo un la son o na lo bi si do mo mo se lodo sekun lowo akibu alarabia sekun lowo ni olorun tele keta baba wa ni pere bi apalo re ngba ni romo ton po nbe oun lo koju si wema bank sin jump ni mo nse lowo tolorun fi se pe ase won jana lati mo se record mo kan si jump lo lo oja ti ni ni ero po awon kan wa wa won wa wa ra sack omo ile akoda wa lati osogbo se nawo ti awon ba pe ko wa sawo so le se mo ni no problem mo le se ise mi ni awon n ton fi wa juwe ibadan fun mi pe ki n wa si ibadan ni challenge iyan dare ko odu o dare se awon won ni awon je engineer ni so ki n wa emi la sa ki n lajo wa lo ibadan be mo ti se follow 1 follow 2 follow 3 follow 4 follow 5 and follow 6 ti mo ni ko jani wo akoko awon eyan ra ṣùgbọ́n gbà tí ẹlẹ́ẹ̀kejì wá jáde èyí lọ wá tàn mí ká nítorí oyo iléeṣẹ́ ìbàdàn lọ́yọ̀ọ́ àwọn dájú kan mi akin ọ̀sun onímọ̀ yọ̀mọ̀ ròyìn yọ̀mọ̀ pé gbogbo àwọn èèyàn níléeṣẹ́ yẹn awo fẹlẹ́ntún ló gbé jáde ẹ̀tù alákọ̀ọ́kọ́ òun ni àwáṣẹ̀bá o. Ekeji bismillahir rahmanir rahim mo fi pe eye ka ma kirun eyin musulmi ododo kini gbagbo resource eketa ni e wa yo mo mi o eke ni inu le mo di ya bajo inu le mo di ya bajo ale ni ti ya ba fi han ale ti ya ba fi han inu le mo di ya bajo inu le mo di ya bajo inu le mo di ya bajo orúkọ àwọn náà ni ayé ti bọ́ tán wọ́n fọ́lù 5 ni mo ṣe kàn táìmù tí mo ṣe fọ́lù 2 àti 3 yẹn náà lọ́kọ̀ yọ mo ti gun mọ́tò kàn láti gbà yìí ohun tí mò ń gùn ní ìsìn lọ́kadà ọ̀kadà tí mò ń sì ń gùn dákà adétúnjì adélékè ló gbọ́kadà yẹn fún mi ó sì ti gbọ́kadà fún mi ní ìsìn ó ti ń lọ bí méjìlá báyìí ọ̀kadà ni mò ń lò dò ní báyìí báwo alẹ́ ajé ayọ̀fẹ́ ó ní bàbá ẹgbẹ́ mi ní ìtijọ́ tọrọ bàbá yẹn sì da ojú ó ti wà ojú ó ti à ni mo fi kí àwọn náà nínú fọfọ ló ń wà ẹ bá mi káwọn ayọ̀fẹ́.
omo mi nu ti wa ni ebe mi da won ayo be omo mi nu ti wa ni baba ebe mi ayo be omo mi nu ti wa ni baba ebe mi ayo be omo mi nu ti wa ni ebe mi da won ayo be omo mi nu ti wa ni baba ebe mi o nse mo la dele ko wabi ti wa seyin ayo fe ande baba mu ku ta wo ka wo ma tori eyin ya iriri po nipa ijo ti o kamera yu ko lo so ndo lo kokorin an wa nlo loju ona so si bo ni wa ju fe an lo ore lo ko baje an si de career si aso wa ngba ti o so ko ma ama sa to ko ni o ko baje mo lati wa wa oko me loju ese atawo me gbe atu kari agbo ni ori oko ademo adondo but I don't do that why I don't do si pe atun wo oko mi atun se but I don't do si gbogbo ju agbo ti tuka ta ri agba to lo yan ni bi oro me lo lokun me ah bo la wa atide ah won ni kin lo to wa ku mo oko lo baje won ni ko si si so awon eyan ti lo ka ma lo le be won se pe yes o ka ya wa ja ni o je bo ba se pada ninu ijo nu mi dun ju nigba ti mo so mo ngba mo se record ti mo se ten lo jade ni ori radio o wa e won ni badan ngba na ti gbogbo en wa npa gbogbo omede ten pe omede o ma se abon re lori radio ngba na ninu mi nu ju pe mi na won tun lo ni o wa e won radio ibadan awon ma se ten se won npa ran je ko ni awon se mistake to ni ta ba tun wa de studio studio nigba na ta ti nkorin won fe mi sai yoto won fa lan gba sai won fi alayan sai yoto awon megbe ni oju oni bi kan ta won ilu ta ba wa ta ba ti wa bu iseju mejidilogun fun ta ba ti wa se mistake pe o ku iseju meta won tan na won ni o le se nbe won ni e ti be dan yun e ya da re a tun wa sese lo bere a gboro a mo pe a mo bele dan ni pe a mo se mistake isẹni ngba na kọ lo je mi o je re mi o ri kiko baba e ku ohun lataro o re se mo dupe adura yin o gba ti o rera o rera ajin jara ma je o ji ami ami ti o rera mo lara bi a se nse baba se se nkorin ni abagba ti gba ni ah agba gba kini ni mo nko egun lori ko si gbe ti mo gba mic ni bi ki mo korin lo ati jo pa pa igba wo le korin last mo korin yana la le la noi mo tun lere nwa ju bayi ni mo n kọrin o all the time ni awọn mo ni ibi ẹyin yan wa ṣe ti gbe lati ni baba baba si n kọrin eyi na wa mo ti idi ni bayi lo di agba ti o ba n ṣe rere lo ara won ti ma da gajia gajia bayi si ju bayi lo ebi won a gun ju bi awọn gan ṣe ni ero lo ẹyin yan wa e ba wa pe baba si aye to wa waju yin ṣe ti ko mo ni abi ti isile abi ti oku agba baba wa nile e fẹ ri baba gan ẹ wá sáàfin ìlú ẹ máa rí bàbá ẹ sì fẹ́ ràn bàbá lọ́wọ́ bóyá nípasẹ̀ tí ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́ fún orin iṣẹ́ bàbá nílò orin iṣẹ́ bàbá fẹ́ ṣe àwọn tuntun míì gan bẹ́ẹ̀ ni tabasi rẹ ẹni tó lè ra mọ́tò fún bàbá ìrànlọ́wọ́ wa lókùn ìtumọ̀ tí ọlọ́run á ràn gba lọ́wọ́ ẹ̀yin yan wa ẹ darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì wa kí ẹ lè máa tún máa gbádùn àwọn ètò wa lọ́kan òjọ̀kan sí kò ní àdùn fún wa ju àná lọ o ẹ ṣe o bàbá. Wáyé ọmọ wa, wáyé lẹ́yẹ̀sà, yọ ọmọ ẹ̀dùn bí orin, yọ ọmọ ẹ̀dùn bí orin, ilé iṣẹ́ yìnyín ní ìbàjẹ́ o. Yóò máa dùn bí orin, àfin ìlú kò ní ìbàjẹ́ o. Yóò máa dùn bí orin. Ó ti lọ lọ́wọ́ lọ ọmọ kan ṣoṣo ló fi ṣayẹ o, bàbá ẹ̀ ṣá mọ̀ wọ́n jọ́gbọ́n. Adéwálé láòyè ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí wùwá o.